ilé alayọ ilé alayọ ilé alayọ iye wa maye gun ti lamọ ayasola alaso lewo won ni kankan ti won fe ba wa so ya lujikiti mo kuku ge be ba ewe adagbaya ni idile alayọ debe go bi igboro se lo bi ari fofi gbeyawo e ti wa dara dara da de ti awon ohun egan fofi en fe se gbeyawo mo e di ye dori be es anga ti ehun esi da moja meje awon mejeje ina kan ibe kan en dejo ibe kan en jojo ko si so ohun im fe fo ni oni oni fi idi ti a fi gboro tete ma yanju awo ninu igbeyawo e possible di obi atokun eye se fo fi uli kan en jojo bi won da won fe ra won do mo si gungungun ke se da ti gboro tete yanju gungungun yo ba ri arin wa do to di fo fi o di lila one ko to di ran to beni lati le ni orun lati le ri orun sun di ani meje den be bara won ja o soro lati sun a soro beni orun ati sun a ni a di soro so a ba le ri orun sun teyan ba ri orun sun a di aisan si yan lara ati sun a di soro e je ka tete ma yan oju awo to ba wa laarin wa so za a le ri orun sun number 2 so ki a ma ba subu sinu idanwo e mo pe igba ti oko ati yawo ba nja ti won gbora won ye ara ta a ma fun won ni advice boya ore iyawo a fun na advice o le jo ore okunrin tabi ore obirin be na ni oko na ara ta ma fun ni advice iye ni to ba fun yan la advice nigba te yan ba ni problem eyan le fe ma darade lati be agba jogode laye o le di ele to je ko boya o le gba be wole te yan lin meji ka e o gbori wole lo ba di wahala ti gbogbo le ba daru so lati ma je ki rele ko sele an daka tete yanju wahala yo ba rinu igbeyawo wa dai ti ka dadi jira wa daka mojuku lati le prevent small issue from becoming a bigger one ari wa fi un kekere ni gba won do ba ti sele ni ge ba tete yanju e a di ni ladiran to okun e follow no go facebook be de gbo ti anti yo korin kan yan fo fi boya oko e o lu pa bi kini kan fo fi domestic violence o le ibi kekere won ti a bere de ba tete yanju e a fe a di lila ina kekere o lo ma njo to ma njo ile nla olorun ko sanu wa ka tete ma yanju gbogbo wahala to ba wa nu igbeyawo wa be na ni ti a o ba tete yanju wahala to wa nu igbeyawo alaafia ma sa lo ibi ti ijaba ti wa be ni ibi ti ijaba ti wa kin si alaafia nbe e je ka tete ma yanju awo to ba wa nu igbeyawo wa ka tete ma yanju e ko to dipo wa fe oju to diran to ti a o ba yanju awo to wa nu igbeyawo na a soro lati gbaju mo awon nkan to je koko báwo la ṣe fẹ́ tọmọ báwo la ṣe fẹ́ ronú bá ṣe fẹ́ mú àlá àti ìran wa ṣe nígbà tí a bá ń jà ẹ jẹ́ ká máa yanjú aáwọ̀ ní kíákíá bíbélì gan ti fìdí ẹ̀ múlẹ̀ ó ní má ṣe jẹ́ kí òòrùn kó wọ̀ báyìí kò sọ pé ká má bínú ó ní bínú bẹ́ẹ̀ ni ó ní bínú má ṣe jẹ́ kí òòrùn kó wọ̀ báyìí bínú nínú rẹ láti lè tọ́ àwọn ọmọ wa ní ọ̀nà ọlọ́run ẹ jẹ́ ká tètè máa yanjú aáwọ̀ nínú ìdílé wa ká má máa gbé nǹkan sọ́kàn títí láéláé pé ọkọ̀ mi ṣẹ̀ mí o a máa jà títí láéláé ni tó bá ti ṣẹlẹ̀ ẹ jẹ́ ká ètè sọ ká dẹ̀ wá solution sí ká kúrò lórí ẹ̀ eléyìí tí ó bá dẹ̀ wá ju agbára wa lọ ká wá help kọ́ náà kó ràn wá lọ́wọ́ kí ni wa kó lè jẹ ilé aláìbó gírí bá ti lanu aláǹgbá yọ̀ọ́ rà pálá wọ̀ ọ́.